nígbà tọ́lọ́run ọba bá sọ̀rọ̀ ìdùnnú jù fún ẹrú kan yóò máa jọ́ lójú ó sì lè fa ntẹ́rù náà fi yọ̀ láyọ̀pọ̀ra jù yóò sì máa dunnú débi àṣejù ọlọ́run ní fa amẹ́lẹ̀ ìsánú ìsámọ̀ tẹ́lẹ̀hù oore tọ́lọ́run ọba ṣe fún yẹn tó ń jọ́ lójú ó fi dáhùn ní ìkọ́ gbọ́dọ̀ ṣaṣejù fa akrọ́mọ̀hù tó ń pọn létọ́la rẹ̀ tẹ́jú wà nàámọ̀hù tó fún ní dẹ̀ra láìsí wàhálà jù fàyàkúlù rọ́bì akrọ́mọ̀ni yóò mọ̀ wá sọ pé ọlọ́run ọba mi pọ́n mi lé ẹ̀wò bọ́lá mi sì tẹ́jú torí pé ìwọ náà jọ̀gá ló fi ń ṣaṣejù oníkàwọn ọmọlẹ́yìn ò kan ẹ kó fi dọ̀gá ọ dọ̀gá tán ló bá ṣe kojú kí ló fa ìtì ẹ̀ láàánú rẹ lójú kò sí ń tó fa kọjá àìnífura àìníyànjú ìgbà tó jọ pé tẹbi bá ń pa ọmọlẹ́yìn ìwọ sì máa jẹun láti ẹni tó ti yóò ṣe yóò rántí ẹni tí ń jèlú bọ jújú gbogbo ẹyin lọ́gàlọ́gà ẹran tí ìdẹ̀ra tọ́lọ́run ọba ṣe fún yín tó tẹ́jú ẹ̀kọ́ àwọn ọmọlẹ́yìn yín mọ́ra ẹ fìfẹ́ hàn wọ́n kọ́lọ́run mọ́jú ẹ̀yin náà nò níjùkújù ọlọ́run ò ní dààmú ẹnì kọ̀ọ̀kan wa sì ní lo ayé jùgùjùgbu ẹ sáà mí náà kó dájú